lórí ẹ̀ńsà àti gbogbo ẹ̀ ìgbà yẹn làwọn Garamba ní àtàwọn ìpè kí bẹ̀rẹ̀ wàhálà ìtàwọn táwa ò mọ̀ wọ́n tà wàhálà rẹ̀ fún mánì yìí nígbà òun ni. ìgbà tí ẹni jẹjẹ agbáradì ìyá mi sọ pé bí kò mú inú àwa ọgbọ́n yàtọ̀ sí làákàyè torí agbọ́dọ̀ àwọn ọmọ sọ nípa ìgbà tí kò jáde kò sí gbẹ́ kò sàwọn kò rí bẹ́ẹ̀ ìrẹ́pọ̀ Nàìjíríà lòun fẹ́ kò yẹ kó bí ìbùnú constitution náà 99 yẹn. So láti bá wa sọ̀rọ̀ báyìí máa dé tó fún àwọn vice chairman wa àwọn náà ni Fáṣọ̀run Alábí McCoy láti bá wa sọ̀rọ̀. APC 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 mo dúpẹ́ ọmọ Yorùbá nation gbogbo ìgbìyànjú tí ẹ ṣe àti ẹ̀ṣẹ̀ wájú ní èyí yìí. Gbogbo àwa bẹ́ẹ̀ rí pátápátá láti Kogi, Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Ògùn, Lagos State láti bẹ̀rẹ̀ gbogbo wa ti wá. Kódà agbára òfin ni àwọn tá a lè wá a lè ta kiri ìbá ti wáyé. Ìmọ̀lẹ́ kò ní ká lè rẹ́sì mẹ́ta Yorùbá nation tó ju àwọn tó wà ní ilé kan. So Ọlọ́run lè dùnmọ̀ àdáyà wà lọ́wọ́. Àtúwà sọ pé báyìí máa dé tó fún àwọn vice chairman wa àwọn náà ni Fáṣọ̀run Alábí McCoy láti bá wa sọ̀rọ̀. Ṣé wo ìrísì la take? Rísì yẹn dẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa ọ̀rọ̀ tí mo ń sọ yìí tó yé yín pẹ̀lú ọ̀rọ̀ tí mo rọra sọ yẹn rísì ni kí ọlọ́kan ọba kó jọ ọ́ kó má jẹ́ kí rísì wa yẹn kó di ẹ̀bí mọ́ wa lọ́wọ́ kọ́nà bá wa gbé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé Yorùbá nation APC aṣíwájú president. Tí ẹ̀yà kan máa ń lé two course ó slim kan tó lè rí gbà ní pé kí wọ́n drop kan fún kan kí wọ́n jọ fáìlì ọkàn ẹ̀ parí ní nǹkan tó bẹ́ẹ̀ yìí so olóòpá náà sọ pé o àtàwa a rò ó pé kẹ́bí táwọn Yorùbá fẹ́ àti gbogbo àwọn èèyàn wa fẹ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá wa wọ́n mọ tí a fẹ́ tàbí ìjàmbára tábà dẹ̀ tó bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n á ṣe ìta fẹ́ bọ́dẹ̀ jẹ́ kólé kólé sọ òmìnira wa ní ṣe padà bọ̀ tó ń bí ìgbé a ṣe máa padà tó òmìnira ọ̀hún. Yorùbá nation I appreciate you nítorí wípé akin tó bá mọ̀jà tí kò bá mọ̀ sá irú wọn máa ń bá kébò míì lọ àmọ́ lénìí ìpè ẹyọ kan ṣoṣo ni mo fẹ́ sọ ṣe rí àpò ogun àpò Yorùbá nation tẹ gbé kọ́ ìdí tá a máa fi padà síbẹ̀ ó ṣe é ṣe kó má wáyé nítorí wípé bàbá wa kójú òṣùwọ̀n bàbá wa máa ṣe gbogbo. Ó ti yé mi o, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Owó jáde mọ́ ìrọ́pọ̀ owó jáde mọ́ ìrọ́pọ̀ owó wọ̀gbọ́ owó jáde mọ́ ìrọ́pọ̀ láyé lọ́ba olùkọ́ rẹpẹtẹ owó wọ̀ báńkì owó jáde mọ́ ìrọ́pọ̀ láyé lọ́ba olùkọ́ rẹpẹtẹ Ọlọ́run ẹ̀rọ owó wọ̀gbọ́ owó ọ̀já.